ojúmọ́ ire ló mọ́ lónìí o. ojúmọ́ ire ló mọ́ lónìí tí sọjọ́ bí rẹ̀. ojúmọ́ owó, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ló mọ́ lónìí tí sọjọ́ bí rẹ̀. Prince Gbenga Adeniji àpáta ṣíàbà máa gbóhùn ẹnu mi wọ́n ni mo ń ké sí lọ́wọ́. Omega máa gbóhùn ẹnu mi wọ́n ni mo ń ké sí lọ́wọ́. Abidemi o, Abidemi má bínú pé mo bá ọ láyé pé mo pè ọ lórúkọ. Máa gbóhùn ẹnu mi wọ́n ni mo ń ké sí lọ́wọ́. O mà ní fọdún eléyìí dágbére fúlẹ̀ ayé ń bínú. Àyàn di góòlù Àbíkẹ́ onílù ọ̀la your favourite left-hander of female talking drummer ló ń kí ọ ní gbèǹjẹgbẹjọ. Ó yá jẹ́ ń délé bàbá tó bí bàbá rẹ̀ lọ́mọ Ìjẹ̀bú o. Ṣé bẹ́yìn lọ́mọ Ìjẹ̀bú ọmọ èlé níwà. Ọ ní bó bá ń jẹ̀bú àwọn ènìyàn ní wíníwíní. Ọ ní bó bá ń jẹ̀bú àwọn ènìyàn ní wíníwíní. Ẹ ò mọ̀ wípé bó bá ń jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù sọ́dún alágẹmọ ọmọ alágẹmọ àbìdó wíníwíní. Kò kú sẹ́ni tó mẹ́gún ọgbọ́n bàrà líta ló mẹ́gún ọgbọ́n rẹ̀ mọ́ ọmọ aládìyẹ gbogbo mọ́gà. Adìyẹ balógun àrò òkàrò radìyẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ́mọ́ mọ́yọ́mọ́ ohun tí ń ṣe ni ó lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ̀sẹ̀ ní ìjọsìn pupa tó mọ bẹ̀sẹ̀ òkú sílé. Ṣé bẹ́yìn lọmọ káàárẹ̀ yẹn ọmọ káàárẹ̀ yẹn ọmọ káàárẹ̀ òkò ọmọ káàárẹ̀ òkò ọmọ káàárẹ̀ òkò ẹ̀yẹ ti lọ. Ọmọ mo ní súnlé mi ò máa lọ́bẹ̀. Ọ̀bẹ tó ń bẹ nínú ilé ọmọlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ onígbó má dé. Ọmọ nígbó mọ́wọ́mọ́wọ́. Ọmọ nígbà àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọn gbòòrò yóò dẹ̀bọ̀rà lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ olówó ṣẹ̀báyé. Olówó ṣẹ̀báyé kó wọ́n ohun kó tó wá dòwó ẹrú kó tó dòwó ọmọ. Ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kòyìnbó tó dé. Òyìnbó dé ló wọ́ ohun pọ̀ jọjọ. Lọ́fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, Ìgbẹ́ Ìjẹ̀bú owó, Omega Ìjẹ̀bú owó, Abidemi Ìjẹ̀bú owó, Gbenga Ìjẹ̀bú owó, Adeniji Ìjẹ̀bú owó, àpáta ṣíàbà Ìjẹ̀bú owó. Ẹ ti sọdún yìí nínú owó, nínú dùnnú, nínú fọkànbalẹ̀ lẹ́ti sọdún tó ń bọ̀ o. Happy birthday to you o. Àpáta ṣíàbà tí ń sọdọ́ mi lónìí ẹ̀kú ọdún ẹ̀ máa ní fọdún eléyìí dágbére fún ní ayé mi náà long life and prosperity o.